ṣùkúrà ó mọ̀mọ́ kọ́ńdọ̀n. Amori adé ṣe bí wọ́n ni mò ń pè. Ọmọ kan bí ẹgbàágbèje olóríire ọmọ ni. Okú ọdún òkú ọdún mo lọ sìnkú yèdùn. Okú àṣeyẹ ni okú ayẹyẹ orí kádùn o. Amori o mo lọ ṣọdún èyí ó ṣe tẹ̀mí sí lágbára lọ́wọ́ Ọlọ́run ọba. Mo ló gbó bí olúgbógbó tí ń gbó. Wà á gbó bí olúgbógbó tí ń gbó nílẹ̀ ayé. Ikú òjijì wá nípa ọ́, ìwọ ò wá ní báwọn kó ní rèwerèwe. Àtẹ̀pẹ́ báyìí lájọ tẹ̀lé ìpẹ́ lọ́lọ́ Ọlọ́run ọba. Ṣùkúrà Amori o, mo pé bọ́mọ ẹni bá dára ẹ̀jẹ̀ àwé, àní bọ́mọ ẹni bá dára ẹ̀jẹ̀ àsọ, tìrọ́kọ́ tẹ̀gàn kan o. Ọlá Olúwa kì í tán dára lóbìnrin, òǹlẹ̀ arẹwà lóbìnrin. Èyí mẹ́nugun àdúmàdán, àpọ́nbépo rẹ̀ àmọ́ bí ọjọ́, àmọ́ bí òyìnbó. Amori sáládára mọ́ fìtí para ṣe gẹ́gẹ́ arẹwà bí rẹ̀ ṣàn wọ́n nílé ayé. Amori dákun mọ́ gbádùn tí ẹ ò jàre ọdún ẹ lóde. Ìwọ onírèlẹ̀ ọmọ ọ̀gá ni. Àrídùnnú rẹ̀ ò wá ní dìbànújẹ́ mọ́ lọ́wọ́. Ìwọ òkú ní ṣánkú máhùn bí rẹ̀ lójú. Ayé rẹ̀ ò wá ní lórí kodò bí ẹ̀rọ àfàmì. Àsìkò rẹ̀ ti ń wá Ọlọ́run ọba mi òkú ní jẹ́ òkanjú kú. Láṣẹ l'Èdùmàrè ọba. Ṣùkúrà mo pé ọmọ gbọ́ o. Igúnnugún ekuléwé, àkàlàmàgbò ekuléwé. Ò ní kánjú kú nílé ayé tó wá. Ò wá ní dájí sùn dájí ké. Ayọ̀ ló mọ̀ bí ṣe gbogbo ọdún tó bá fẹ́ lórí ilẹ̀ ayé. Ìwọ ò wá ní báwọn kú ní rèwerèwe. Orí rẹ̀ ò wá ní burú. Ìṣẹ̀dá rẹ̀ ò mọ̀mọ́ nígbà bọ̀dé. Lílọ bíbọ̀ rẹ̀ ò wá ní báráyé nù o. Torí orí àgbẹ̀ ni mo ń jà fún àgbẹ̀. Orí rẹ̀ ò ní takò ọ́. Ìṣẹ̀dá rẹ̀ ò wá nígbà bọ̀dé. Ìwọ ò wá ní kú ní kékeré. Àjò ló wà wá kéré òkò délé. Ò ní parẹ́ sájò. Bẹ́ẹ̀ ni wọn ò ní rúkú rẹ̀ wálé. Láṣẹ l'Èdùmàrè ọba. Ìlànà délé àwọn bàbá rẹ̀. Ṣùkúrà járe o. Adé àgbòdákun jẹ́ ń bá ọdẹ nu gádé ní àwọn bàbá rẹ̀ tí wọ́n gbé bí ọ̀hún lọ́mọ gangan ni. Mẹ́bí wọ́n lọ́mọ wọn ní Ìbàdàn nílé Olúyọ̀lé. Ìbàdàn nílé Olúyọ̀lé. Ọmọ àjòrò sùn, ọmọ arólú owó níhìn o. Ẹ̀sà ògbìn wọn mọ̀ sàpọ́nlé ẹ̀yìn dáadáa. Ẹ̀sà ló gbìn mọ̀ rẹ̀ yàn yá súnké sí. Ìbàdàn ẹ̀mẹ̀sì ọ̀rọ̀ ẹ̀ ògọ̀ nílé Olúyọ̀lé. Ọmọ àjẹ̀gbín jẹ́ karahun, ọmọ àgbọ̀ sásá mọ̀mọ́ sáníhìn o. Ẹ̀yin lọ máa gbọ́ yàyà mọ̀mọ́ ìyá. Ìbàdàn ìbánisọ̀rí àfikún rán ni lọ sójú ogun. Ìjà gbòòrò làwọn Ìbàdàn. Ogun jàjàrí kókó Ìbàdàn nílé Olúyọ̀lé lẹ́rú rí. Mẹ́rù nìyí, ẹ̀rú ni bàbá yín mú lójú ogun. Ìbàdàn mẹ́rù, ẹ̀rú mẹ́rù. Ìbàdàn mọ́jà tó ìkárà wájú lẹ́rú. Ìbàdàn ṣáni ló ńlá ní ilẹ̀ aláwọ̀ dúdú. Igun mẹ́rin nílùú ní, àfi Ìbàdàn tó ní igun mẹ́rìndínlógún. Ọmọ arólú owó níhì o. Ọmọ arólú owó, ọmọ abégún sì mọ dénú ilé ọkọ. Òjò láàárọ̀ mi wẹ̀lẹ̀ arólú, òní mi òjò. Ọmọ arólú owó, ọ̀la mi òjò. Ọmọ adọ́gbọ́n yọké, òjò dákun mọ́ bèrè mi ò ní jẹ́. Ẹ̀sà ló gbìmọ̀ ẹ̀yàn yá súnké sí. Amori o, ṣe bí nínú ilé àwọn bàbá rẹ̀ tí wọ́n gbé bí ọ̀hún lọ́mọ gangan ni. Ṣùkúrà mo ló kú ọdún. Amori mo ló sì kú àṣeyẹ ni. Ọlá Olúwa kì í tán o. Ìwọ ò wá ní báwọn fọdún eléyìí ṣe mọ́ lágbára lọ́wọ́ Ọlọ́run ọba. Ǹjẹ́ tán bá ní ìta ní nkọrin wíkí ọlá tẹ̀kan. Mọ̀ pé Adésínà lèmi ń jẹ́. Abébọ́lá ìtara ìfẹ́. Akanni Akewi Agbaye lórúkọ tèmi.